Oni Zedok. on o ko kan den lo gun bo kan isi adase bu to attach pe so wa la o ke yan at ko bi ni attach mo erun abi bi jabe ni te yes fo bi rin ko wa la o fun ko attach erun mi mo erun re one ko wa la o fun ko attach nkan mi na mo erun re ti yo fun awon eyan ni impression pe yon re ni. 3 ko wa la ko attach mo nkan mi nu re kora ko ma je yon to ba se pe yo ba cause deception fa awon eyan ti o nikan ni impression to yato si nkan ti won ni ta ba ti yo meteta yi ku ki se nti hadith n wi ni pe obinrin o le attach kan mo run re rara beach kobinrin fi sori irun rẹ o n kaluku mọ pe anybody to ba ti ri lẹkẹ yàtọ sírun ta fi sọ pe eleyi o fẹ fi kọọsi reception bidi tọ èèyàn fi rọba korun lọnà táwọn èèyàn fi pe ọsọ ni o tọ èèyàn fi òwú korun lọnà táwọn èèyàn fi pe ọsọ ni o tọ ọ̀nà tí o fi tọ ni kéèyàn mú birú rọba àbí òwú kó fi paadi irun rẹ kó fi àpẹẹ pé ó pọ àwọn haúsá wọn ń pe kinní kan ní àtúntì máza wọn ń pe lu wọn tóbìnrin bá kó tó wégele a mú bí bóòlù bóòlù táwọn ọmọ tó máa fi ń tọ bára yóò dé sórí a wá wégele sí tí wàá fi pé bóyá bí irun rẹ ṣe ga tó náà nì àwọn ahadith ti ń sọ ń pa wáṣíù ti ń sọ nù kìí ṣe bá àwọn èèyàn ṣe máa ń tu pé a gbọdọ lọ nǹkan mọ ẹsẹ tó mìíràn tó bá nabi sallallahu alayhi wa sallam fúnra ara rẹ lẹyìn ìgbà tó sọrọ wáṣú nǹkan báyìí wọn ni anabi sọ pé wasamahu àbí àti wasamahu azur anabi pè ní zur pé ó pè pé nǹkan yẹn o nǹkan tó ń cause deception ni tó ń gífu perception tó yàtọ̀ sí tó jẹ́ reality ìyẹn ni láì ti ń dọ̀ nǹkan tó jẹ́ wáṣú àti kí tí ì ṣe wáṣú irun sírun ìyẹn kọtìkìyàn ò lè fi síbẹ any other thing náà tí ó bá lè dìdí zuur that is haram so since the bible says that can mention zuur no hadith ìtumọ̀ ẹ̀ ni pé yóò rọ nǹkan èèyàn tú hadith wípé anybody tẹ́yìn bá ti lọ anything márùn anything tó lè dì sí zuur bẹ́ẹ̀ ká wí anybody tó bá tọ́ lákọ̀ọ́kọ́ yẹn sí language nǹkan ló tú káàpé ìgbàlódé sọ̀rọ̀ sọ̀rọ̀ ọba mẹ́ṣọ̀n zoro ẹ̀hẹ́n wọ̀kẹ́ ìgbọ́n náà wọ́n làgbọ́dọ̀ fi hàn kẹ́sìn rani òkè ọ̀yà tó ẹ̀pẹ́ bá bá ni kẹ́lmọ̀ wọ́ṣùlù lédè lágbáwá ìtòmínì lásán ni pé kí nǹkan jọ́ ìmọ̀ nǹkan o dẹ́n kò yẹ kéèyàn náà kó bìnrin gan máa wé gèlè because bí tẹ́tì màbẹ́ tá a bá fẹ́ to sáfú ẹ́ á ní ànábì sàlám sọ wípé mọ̀ wásọ́là sọ́fán wàsọ́là ọ̀lọ́ ẹni tó bá jọ yìí sáfù papọ̀ ọlọ́run bó jọ yẹn papọ̀ bó làá ṣe ń ṣe bó kara wọn ni sẹbẹ́sẹ̀ kara wọn ni bí nǹkan bá ti nǹkan kan ó ti di wáṣú náà but now téèyàn bá fi chéènì sírun rẹ̀ oníkálukú mọ̀ pé chéènì yàtọ̀ sírun ọ̀sọ́ ni chéènì ó jẹ́ fún un kò lè kọ́ sí zoro bẹ́ẹ̀ bá fi lẹ̀kẹ́ sírun rẹ̀ lẹ̀kẹ́ yàtọ̀ sírun kò lè kọ́ sí zoro bẹ́ẹ̀ bá fi irun míì kúrun irun jọrun zuru ni o jẹ bẹẹ bá fi artificial irun kúrun yóò fún yóò lead to zuru tó yóò jẹ kí irun rẹ àti ẹ kó pọ ju bó ṣe wà lọ so n ta fẹ separate ni pé ìgbà wo ni nǹkan tá a fi sí yóò mọ jẹ ọ̀ṣọ́ ìgbà wo ni yóò mọ jẹ zuru kìí ṣe wọn dájú pé nǹkan kan lọmọ orí nìkan láwí anybody tó bá sọ pé bóyá kankan bá sì lọmọ orí ni nẹẹti táwọn obìnrin dé náà ó yẹ kó jẹ haram yes wọ́n sún lòun náà olùbàdàn kan bá tó lọ́mọ kan ṣùgbọ́n six to five hundred sáfẹ́ kan mẹ́tẹ́sì àn zoro zoro yẹn ni kó máa jẹ́ wọ́ọ̀dù tá a máa wà yóò opinion wa jẹ́ mẹ́ta ẹni tó bá ní ká má fi irun kanran nìkan ni wọ́n ń wí gbogbo èyí táwọn obìnrin ń ṣe lónìí gan kìí fẹ̀ kan ṣe irun artificial kìíní ni èyí kìí ṣe irun gan so òun sọ pé lè ṣe haramu lòun náà tó pé zoro ni irun haramu ni nkan mi na ti ese irun na ti o lead to zuru haramu ni nkan mi ti ese irun
church ni lead is zuzu ruti e se pe boya eyan fe fi create impression me then o slow down wasu so anyway about the wasu sun baram sala ntakan lo wadu zuru ha o lo so anybody awon ta lo lo pi na pe eyan bodo fi kan sinu won la this jabir kana bi sallam anabi hana an tasla al mar'atu bi shari a shay'a pe ko bi ni ma lo nkan kan mo irun re awon pe nkan kan ani no nkan kan ninu nkan to le lead is zuru to pe zuru ti wa bi hadith ni to ba ro pe anyhow ni then it mean pe ko ye ko wegele eh to ba bi o so fun mo pe ba pe o mi pe ko ye ko fi kini bandana ta obi ni ma se eh ko ye ko fi net sibe ko wa slow na kilo fi yo yen ko to be se an lo ba fe tu e to ba se ran ton kini kan to ra fi mu roba mu o ni ko fi bo fi mu eh ye de se tanabi de mini no eh in to fi ma yoruba ko waslu ni lo to ama ki se zo eh ordinary waslu ko le yan tun bi hadith eh to ba fe tun tu ma ni kan a tun le de na a tu in ti hadith mi so baba ti je gba won hadith yen papo o han wi pe waslu ti o lead si zuru on la nabi wi kolon ko fun alagboye ese la eleketa se obirin le se dreadlock abi to well wallahu alam to ba se pe oko re to ba ajaza re